so n to yato si ti awon eyan so ko le ba se kini ko le ba attract attention won o ni ti arakunrin ma se to n pe tafsiri lododun tafsiri ti e o ni ko sa mo so awon kan to strange to se wi pe yo je kawo eyan sa fe ma taku sugbon ni to ba ma arakunrin ta n so yi irori awon ti won pe ni modernist oni rori re awon oni modernist awon to se yi pe won fe fi ona gbalode popolo ti won se so fun won ni won fe fi relate pelu gbogbo n to ti lo gbogbo n to ti lo ona gbalode won fe fi relate pelu e to ba je pe nkan ti o wa ranti ni pe kan pa nkan to wa establish kan gba danu o gba danu lapejuwe ti abani ki awo oro yi al imam al bukhari alayhi rahmatullah won mu wa ninu sahih al bukhari ti gbogbo amman ni وني حدثنا محمد بن سنان قال حدثنا هشام عن ثابت عن انس عن ابي بكر رضي الله عنه ومشني روا وني لاتي اودو انس وما مالك يكلار عن صحابي النبي صلى الله عليه وسلم اني تدارك اودو ميوا باكو اون لو في شي بوي سي النبي صلى الله عليه وسلم ba nabi se de madina gbara bayi iya re ti mu lo sodo anabi sallallahu alaihi wasallam ipe irodi se olorun omo mi yi mo fe ko ma se boyisi e ma ran se odun mewa ti anabi lo madina ohun ni anas fi ma nbe pelu anabi sallallahu alaihi wasallam lopolopo ba debi pe ngba ta anabi o jade laye eji anas o ti ju 20 lo Anas wani an Abi Bakr lati odo Abu Bakr radiyallahu anhu sahabi agba ori anabi sallallahu alaihi wasallam qal oni Abu Bakr so pe qultu lin nabiyyi sallallahu alaihi wasallam wa ana fil ghar oni mo so fun anabi sallallahu alaihi wasallam Abu Bakr ni mo so fun anabi sallallahu alaihi wasallam wa ana fil ghar ti mo de nbe ninu cave tori pe awon keferi makka ingba ti won gbo e pe anabi sallallahu alaihi wasallam ko fe kuro ni makka won wo wi pe afi ka won pa awon wa da awon omojo ni idile kokan idile kokan won da awon ma be abi 20 abi 50 or so won da awon jo so an aida to mu lo to mu an a le won lowo ipe ki gbogbo won wole lo banabi le kan na ki won de se kini ki won da kan fi da be oni ta ba se be ta won family anabi an banu ashi tabala n fe gbowo eje won le mudile kan tori pe popo idile kureshi lo sise so yo di nkan to se pe ori gbogbo awon ni ojo wa so awon odo won yen won lo bi won se rowo so ngba ti won yoju won re ni to dasobora to sun lori ibusun so won so pe ko jade wa tori pe won fe pa mole be so ko tori pe ingba tan ri po npe o ni won lo sibe ni won lo fowo ta tan se aso loju e won ri pe ko se anabi sallallahu alaihi wasallam lu wa nbe ali radhiyallahu anhu muhammada olohun mo bi tan wa ibe na ni ah o ti lo àwọn afa àwọn sọ nù tán wọn ní anabi sallallahu alaihi wasallam ó jáde lẹni tó ṣe pé ọlọrun ọba ti kùn wọn lóru ìgbà yẹn lòun jáde
olowa buye pe si won lori lo bayi so ni aya waja'alna min bayni aydihim saddan wa min khalfihim sadda fa akshaynahum fa la yubsirun bo ti je bi hadith to mu oro yi wa oro nbe lori e shuma itan to common laarin awon opitan ni shuma bi tan lo kon yen anabi sallallahu alaihi wasallam o gbera ohun ati abubakri awon meji won do gbera won lo si gharu thaw ye kevu kan ti won pe ni kevu thaw ni makka mbe una ebe ni won lo so o ni arakunrin kan keferi lo una oruko re gẹ́gẹ́ bí àwọn afa ṣe sọ wọn ni ó ń jẹ́ abdullah bin urayqit òun lẹni tó ṣe wípé ó fẹ́rẹ̀ tọ́ wọn sọ́nà lọ sí madina torí pé anabi sallallahu alaihi wasallam ò mọ̀nà madina ṣùgbọ́n ẹni tó fẹ́ tọ́ wọn sọ́nà gẹ́ṣingẹ́ṣin ni àbí gbọ́rankúmí gbọ́rankúmí ni òun ló fẹ́ tọ́ wọn sọ́nà lọ sí madina kẹfẹ́rí ni ṣùgbọ́n àdéhùn tó ní pẹ̀lú anabi sallallahu alaihi wasallam àti abubakri òun ni wípé òun ó tọ wọn sọnà lọ síbẹ lórí owó tí wọn ó san fún so fún nǹkan bíi ọjọ méjì ọsọ òun lànàbì sọlọlọ àsálàm ló fi ń bẹ nínú kòtò thaurù yẹn so òun lọlọ́wọ́ bá subhanahu wa ta'ala ń sọ wípé illa tansuru faqad nasara allah iz akhraja alladhina kafaru thani ithnain olorun oba subhanahu wa ta'ala ni tayyu bakun lowo olorun oba ti kun lowo tele ngbati awon keferi ti won le jade kuro nle thani ithnain ama olorun oba ni wa iz yamkuru bika alladhina kafaru olorun oba subhanahu wa ta'ala oni àwọn tí wọ́n jẹ́ kéferì wọ́n ń dètè pẹ̀lú ẹ̀ ipé kíni ìfìtúkà ipé àwọn ó di ẹ mọ́lẹ̀ àwòyẹ tùlùkà bí àwọn ó pẹ́ àyùkùrìjùkà bí wọ́n lè kúrò nù àwọn kéferì èyí tí wọ́n ń ṣe ete ti won dani e fun anabi wa muhammad sallallahu alaihi wasallam so kila fe lo mele o ni pe intolohun ba so nu alquran intolohun so ninu alquran alkarim hadithi fi rinle ninu sahih bukhari bakana awon tira hadithi ni o fe le rinle so abubakar so ninu hadithi ti imam bukhari gba wayi ní kitabu fadail ashabin nabiyyi sallallahu alaihi wasallam babu manaqibil muhajirin wa fadlihim so anas ibn malik gba wa lati odo abubakri tabu bakri so pe qultu lin nabiyyi musofu anabi sallallahu alaihi wasallam wa ana fil ghar timo dem be ninu koto law anna ahdahu to ba se pe ikanu awon keferi to n koja yi nadhara tahta qadamayhi to ba lo wo esere ni that is to bere to lo wo abe esere la absorana yo ri wa mita sapamasi fa qal anabi sallallahu alaihi wasallam wani ma dhannuka ya aba bakr bi ithnain la uthalithu uma ma dhannuka ya aba bakr bi ithnain الله ثالث هما ابو بكر ني انبي سو فون بي صلى الله عليه وسلم وني انبي صلى الله عليه سو فون بي ما ظنك يا ابا بكر ري ابو بكر كيلو ان ليرو باثنين سي ايان ميجي الله ثالث هما تو شي بي اولون وبا ني اني كيتا وان الي منو صحيح البخاري اصح الكتب بعد القران تيرا تو شي بون لو في لالا فيا جولو لين القران تيرا تو في لالا فيا جولو لين القران اني تي نكان شله سي غانغان او ني وان ناريتي ري
Anas bin Malik radiyallahu anhu o lo gba wa se mi e dodo Imam Bukhari o ni nti akafura wa hadathana Muhammad bin Sinan qala hadathana Hammam an Thabit an Anas an Abi Bakr radiyallahu anhu bakana ya wa Aisha radiyallahu anha awana tun gba wa الإمام البخاري بكنا لبوا أن وفالة ثمينة بوا شما كان كاتي إمام البخاري عروة بن زبير تنشي وما أنت عائشة أني أن عائشة رضي الله عنها أني عائشة قال أبا يونسي زوج النبي صلى الله عليه وسلم عائشة تنشي يوا النبي صلى الله عليه وسلم قالت أصويك واستأجر رسول الله صلى الله عليه وسلم وأبو بكر رجلا من بني دين عائشة ني اوجيشي اولون اوبا اتي ابو بكر او ميجيجي مو ايا اوكونرين كان من بني دين لاتي ايديلي دين هاديان لني تيو ما قايد يا اون تاو بان لو مدينه خريطه o de je ni to se yi pe o mo nkan yen daada eni to wa experience ji ni wa huwa latini kufari quraish eni yen de ni esin awon keferi quraish na lo na nse fadafa ilayhi rahilatehima abubakri ati baba awon mejeji gbe rankumi won fun wa wa'adahu ghara thawrin بعد ثلاث ليالي وني كو باديا وني غارو ثور لين اورو متا لين كيني اورو متا براهلتيهما pelu nkan go awon mejeji that is woni wa ba wa gbe nkan ta wa magun wa gbe wa ba wa ni garu ثور لين اورو متا لين اورو meta that is won lu ojo meji nibe oru keta leyin oru meta so eni yi o wa ba won subha thalathin ni oru ojo ke asuba ojo keta o wa ba won nbe ni won fi wa bere rin ajo won temu gba yen ni awon quraishi awon ti despia won ti wo pe awon ori o ni tan tawon eyan mo nso wi pe ni bigaru sauri yen won ri wi pe eye adaba o se kini o nbe nbe be ni alantakun ti fa kini sibe eleyi na ko lese nle awon hadisi to pe wa ko lese nle sugbon olorun oba subhanahu wa ta'ala o lo so anabi wa muhammad sallallahu alayhi wa sallam olorun oba lo so tabati gbagbo lohun ba lo so itan wi pe awon keferi won le jade alanta kun wan takun abe ni eya adaba o na wa ni ibibe so eleyi o le maniji ma o le maniji ma ayo olohun ba itito illa tansuruhu tayin ba so pe ni ran lowo tẹyin ò bá ràn án lọ́wọ́ fakọ nasọ́rọ̀ ọlá ọlọ́run ọba ó ti ràn án lọ́wọ́ if akhraja alladhina kafaru thaniya ismail ìgbà tí àwọn kẹfẹ́rí tí wọ́n lé jáde kúrò nínú ìlú thaniya ismail ní àwọn méjì if huma fil ghar ìgbà tí àwọn méjì ń bẹ níbi kòtò if yakulu li sahibi ìgbà tó ń sọ fún ọ̀rẹ́ rẹ̀ ẹnì kejì rẹ̀ la tahzan ma banuje a ri pe hadith taaka abubakar na nso wi pe o nso fun anabi ipe teyan kan nu won to ba fi le wo ibs re mejeji oni kini la absara na yori wa solo o wa nso fun pe la tazan ma banuje inna allah ma'ana olorun ba nbe pelu wa Ọlọ́run ọba ń bẹ pẹ̀lú wa. Ìtàn yìí ta bá wo pẹ̀lú hadith taaka.
ṣe o takora wọn kò takora wọn ṣùgbọ́n ẹni tó ṣàfẹ́ dá wàhálà alẹ́ yóò mọ wá ìtàn tí ó sọ tí ò jọ mọ́ra wọn ó ní kò kí n ṣe ànábì àtàbùbákìrì lọ́lọ́run bá ń bá wí nínú ayata kayi so torí pé kí ni ọlọ́run ọba ò dárúkọ ànábì kò dárúkọ àbúbákìrì ńbẹ kò dárúkọ ànábì kò dárúkọ àbúbákìrì ṣùgbọ́n àwọn tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí wọ́n sọ so ó ń bẹnu sahih bukhari tó jẹ́ asahihul kutub ba'da al-quran pẹ̀lú ṣéènì ẹ̀ tó ṣe pé tó bá fẹ́ wò ó n tó lè wò ni bẹ́ẹ̀ ni àwọn ṣàwáìdù míì tún bẹ pẹ̀lú ẹ̀ náà nú àwọn tíra hadithi míì náà tó ṣe gbogbo ẹn korobore ti ara wọn kí nǹkan wá pé rẹ mùsùlùmí kó lóun ò gba gbogbo ìtàn tó ṣe pé àwọn bàbá wa ti ń sọ ń sìn ọlọ́run ló mọ iye ọdún àwọn bàbá tí wọn náà ti ń sọ fún ọlọ́run ló mọ iye ọdún ìtàn tó ti ń bẹnu àwọn tíra tafasir tó ń bẹnu àwọn tíra ahadith kéèyàn kan wá pé rẹ ní mùsùlùmí ní òní lẹ́yìn ìgbà tí ànábì sọ̀rọ̀ láṣà ti jáde láyé ní nǹkan bíi ntí ó tó 1435 years kéèyàn kan wá wọ́ sùsùn kó ní òun ò gba àwọn nǹkan wọ̀nyẹn ókè wá ló gbà ó ní felix nola lẹni tó ń bẹ nínú kòtò yẹn felix nola bó o ní felix ó ṣe jọmọ ìtàn lárúbáwá ilá tánṣù wù lọ́lọ́run bá sọ fàkọ́n nasara ọlọ́ àkàràjà ọlẹ́rìí náà káfàrú sáníà ìsinmi ìtọ́lọ́run bá sọ mu ṣọṣẹ́ felix nola lọ́lọ́run bá sọ pé tẹ́ ẹ̀ bá ràn lọ́wọ́ ọlọ́run bá ti ràn lọ́wọ́ ìgbà tí àwọn kẹfẹ́rí tí wọ́n lé kúrò lé ní àwọn méjì ìdúró máa fi ghar táwọn méjì ń bẹ nínú kí ni kòtò ọlọ́run kan yà lọ síbi ìtàn felix nola ìyẹn gangan fún rẹ wà mustapha hajj kí làákà ìgbàrú nǹkan báyẹn ni ó ṣòro then ẹyin tí ẹlẹ́wọ̀n ló kọ̀rẹ́tì àti sàfáà tó lóyún tóun sọ yìí ló kọ̀rẹ́tì ti buhari gbogbo àwọn abudulayi nǹkan mọ́ra gbogbo ò kọ̀rẹ́tì ti felix nola ló kọ̀rẹ́tì fún wa ní sọ́ọ̀sì sọ́ọ̀sì yẹn dà àbí ó ṣáà ní sọ̀rọ̀ kákan gbà lọ́wọ́ ẹ bẹ́ẹ̀ ìkanú àwọn tó náà ń tẹ̀lé káàkiri ẹ ó láwọn ti jọ fà á rí pé nígbà tí ó gúgù ẹ ya subhanallah ó gúgù ẹ so gúgù ló gbé gúgù yẹn jẹ́ bí ìkanú àwọn tíra àwọn mùsùlùmí ó jẹ́ kan lára àwọn tíra àwọn sahaba rọ̀jọ́wánú láàlẹ́yìn ó ló gúgù rẹ èyí tó yà sọ pé ó gúgù rẹ òun náà pátípátí ń bẹ lọ́wọ́ tiẹ̀ náà ní yẹ 2000 mo challenge ẹni yìí gangan fún rẹ òun gangan fún rẹ ń sọ ó ní rúhù hydrogen ló ń jẹ rúhù bàtà ọlọrun ọba subhanahu wa ta'ala bá sọrọ rúhù nínú alqur'an ọlọrun sọrọ ń pa hydrogen ni ó ní nafsu oxygen ló ń jẹ bẹ mo wá bèrè lọwọ rẹ mo ní eléyìí tẹ kọ sínú tíra tẹ pé ní algaidi yati mo ní talẹni tó sàbákọ yín láti tú rúhù ní hydrogen ta ló sọ wípé nafsu òun ni oxygen èsì tẹ́ni yìí náà fún mi kátikáti ni so ó ní ìgbà tó sọ pé nọ́ọ̀sù oxygen ni mo ní oxygen mo ní wọ́n lè store oxygen ó ní oxygen tá a fi ń mí ó ní nọ́ọ̀sù tọ́lọ́run bá ń sọ ni so mo ní so téèyàn kan bá kú kalẹ̀ nísìn tán bá fi oxygen mí sí lára ó yẹ kó lè dìde ó ní yàtọ̀ alcohol jihadu tanafus ó ní respiratory system yẹn ni kò ní lè ṣiṣẹ́ mọ́ mo ní òkè ta ló wá sọ fún yí pé nọ́ọ̀sù ló ń jẹ́ oxygen dẹ́ndẹ́ ní rúhù ló ń jẹ́ hydrogen mo ní ọlọ́run bá sọ pé yẹs alúnáka ni rúhì kò lè rúhù mi àmì rọ́bì ọmọ òtí túnẹ̀ lè rí mi ìlà kọ́lílà ọlọ́run bá ní wọ́n bèèrè nípa rúhù lọ́wọ́ rẹ̀ ànábì sọ fún wọn pé rúhù àṣẹ ọlọ́run ọba ni ọmọ òtí túnẹ̀ lè rí mi ìlà kọ́lílà díẹ̀ lọ́lọ́run bá fún inú nímọ̀ the next thing tó ń gangan ó sọ èyí tán pè ní ádámà yáyá ni o the next thing tí ó sọ oníkẹ táwọn ànábì ò bá mọ̀ ọ́ ṣé yẹ túmọ̀ sí páwo ò lè mọ̀ ọ́ tí àwọn ànábì ò bá mọ̀ ọ́ ṣé yẹ túmọ̀ sí pé kí ni àwo ò lè mọ̀ ọ́ the same thing náà wà yẹ kọ́wájú ọ̀rọ̀ bíkà
gbati o to ni waju yen hydrogen lo nje be eleya kan ma joko e kan ma gbe nkan kale mo ni waju te tun hydrogen yen bo le se ma tu be gbati corona lo mo wa ni awon mo kewu de wa waju e o ni oke ta ba so pe se waju oju nikan lo nje ni se kini kan nikan lo nje ni ti ma ni ishtama wujahul markaz kini juma e awon makewu re na na so won ni awon abiyi markaz won ko jo on lara tun ma waju kan ni e mo kan dide waju mo lo pe eleyi ko mo nton se kati kati to ntu yi wo fe ka won yan gba lowo e gege bi imo o ya nu gbaga oni oxygen ohun ni nafsu oni ruhu oni hydrogen waju rabbika oni hydrogen ni o de fe ka won yan gba lowo e iwo de shetan ti gba ti awon sahaba radhiyallahu anhu alayhim ti won tu intana bi tu fun won o shetan ti gba lowo won eyi to fe gba o ni ti opolo ti e suggest fun e o na wan so nsin pe on disagree pelu mudiru won lori pe mudiru so Felix Nola ipo ngba pe Abubakar ati Umaru lo nbe ninu koto kini yato laarin wa ati mudiru re yato die na lo nbe laarin iwo mo pa won sabele to some level bo te pe on na ti kotira to na ye ye awon bi Ibn Umar nkan kamara won ko to ri ko bere sinu ma pada ni ani lati